ìyá ìyá àtàwọn ọmọ ìrètí ẹ dìyẹ ń lé báyìí mi dẹ ní wọn nẹra lọwọ ìró wo mo lè pa o. Hello, wo ọ̀dọ̀ wòlíì mo ti kúrò báyìí báyìí o. Wọ́n ní ká ṣọ́ra fún ẹdìyẹ o. Wọ́n ní ká ṣọ́ra fún ẹdìyẹ. Wọ́n ní àti ẹ̀ gbọ́dọ̀ pa ẹdìyẹ kó léwu. Continue. Ọlọ́run má jẹ́ adarun, Ọlọ́run má yẹ ká fọwọ́ ara wa ṣe ra wa. Ami o. In fact, níbi tó ń sọ dé, wọ́n ní ká bá ń wo tẹlifíṣàn. Ká bá rí pé wọ́n ṣó ẹdìyẹ nínú tẹlifíṣàn ṣe ni ká pa o. Mo ti gbọ́ o. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú ẹdìyẹ ò ń ṣe dandan o. So mo bó ṣe máa sọ fún àwọn ọmọ yìí. Kò sí pé ó ń pa ẹdìyẹ kankan lọ́dún yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni máa sọ fún wọn báyìí lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà wòlíì tó máa ń wá síbi ṣọ́ọ̀bù wá sọ di sínú ní láàárọ̀ yìí pé a ò gbọ́dọ̀ pẹ́ ẹdìyẹ. Nǹkan tí kò ṣe dá kéèyàn máa parọ́ nìyẹn. Ìfàtí mo sì ni mo máa pè yín ni wọ́n ní kí n sọ fọ́kọ́ mi pé a gbọ́dọ̀ súnmọ́ra wa rárá fóṣù mẹ́ta. Wọ́n ló léwu gan o pa àgbọ̀dọ̀ oṣù mẹ́ta báwo. Nǹkan tó sọ nìyẹn o. Àìrọ̀ o àwọn irú àwọn wòlíì wo ni. Kódà ó ya ẹ̀mí gan lẹ́nu o mi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbà wọ́n gbọ́ tẹ́lẹ̀. Àmọ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ sọ láàárọ̀ yìí gan mi ò rò pé mo gbà wọ́n gbọ́. Ọ̀rọ̀ tí wòlíì eléyìí sọ mi rò pé mo gbà gbọ́. Kí la máa wá ṣe báyìí o. Kí kára wa bá ṣe máa pa ẹdìyẹ jẹ́jẹ́ o ká mọ bá ṣe máa pa o. Ó dáńgbà bẹ́tà ká pẹ́ di yẹ o.